Okay, ma'am. Eba mi jawo ko yi, ma'am. Uruko mi Paula Gomez. What would you suggest you about our Alaafin? Cultural ambassador. Cultural ambassador. Ma, pili usile, pili konsofuwa. Baba o ti lo. O ti lo si orun. Nje o be run abo won si ti ni pili o fa. Mi o ma. Sugban o ti soro baba lo se not as I talked to baba last week. So baba was fine. Maybe his God take him. So baba was fine. What is your relationship with baba? I work with him on preservation of heritage and culture. That's what I used to do. What would you like to do with him? My father. He was a father to everybody. Not only to me. He helped everybody. He's a mentor. So, great man. Okay. Ayawale Iya Tiago oni abasowo ton to je ikala awon PA baba wa Alaafin. Cultural ambassador. Ati wa ninu afin bayi. Iya wa bawo ni e se je ninu afin. O je kan to ko mo oyo Alaafin o ma Alaafin oyo. Bawo wa ni isele yi. Bawo lo se bi lara yin. Ah, atada iku baba yeye. Baba mi atada. Atada se be o lo ba won baba re ni. Orun re fun olori orun dede na ni o dele fun rin re. Eyin si lo lafara, popodo so si lo ni sare. Atada se bi ere o lo ba won baba re tayo lode orun. Atada ti se biribiri atada ti so fun wa. Baba mi so ni bi ose meji sisin. O pe wa, o ni ohun ri babo ohun to pe ohun o pe o ti to ko ohun mo bo. Aya mi ja eru ba wa pe eri baba yin really o ni ohun baba mun ni ase o se pe orisa ni e sugbon sango ni Alaafin Alaafin ni sango bi eru atada ti ba mi ojo jakuta ti o je osa sango ojo na latada lo gba be lo gberukuru je lowo ebora adupe lowo oku tori pe atada se n to ye ko se o bimo o fi kekere joye o si fola je o foro je o fe mi gugun je lagbara run mo le igba mo le lagbara won ton ti tele oyo yi do ile oyo ni yo gogo wa leyin atada iku baba yeye adupe gogo le o ako afera ko atada iku baba yeye to awon ati wa ninu afin bye ibi ti a tin ba won so o si ti da wa lohun to tin so nipa bi baba wa tonda se gbe igbe aye gidi. Just two minutes to mention about his achievement or who he was when a man. Thank you very much. Enough now, bye. Sir. From where? From Agitibo, sir. You didn't tell me your identity, just join me. Yes, my name is Bode Girojaye, the Director of Media and Publicity to His Imperial Majesty. It's true that Alaafin passed on yesterday. Alaafin was a lover of peace. The first paramount to be appointed to be confirmed is now advocate of peace. I'm going to go to the hospital.
Yes, sir. I'm going to be in Oh, yeah, I'm not here. Won si je oba to run awon eyan lowo oba ti gbogbo aye nferan eyin gan ri fun ara yin ba ye ri awon eyan kaakiri kaakiri ton kedun nipa iku oba nla to lo e se o so okay ba is it okay the last little bit see you le ko si sa e ba wa da o pe fun wole your post okay e ba wa oruko mi ni bode duro jaye akowe iroyin fun Alaafin Oyo, Alaafin Ofoyo, Oba Dr. Lamidi, Olaiwola, Adeyemi Keta. So, Abawa, Ije Libawa, so, Nipa, Kishin, Alaafin, Bae. No, Bae, Yi, Gbogbo, Lu, Wong Kedun, Lori, Yiku, Oba, Nla, Tolo, Alaabenu, Asasi, Oba, Lamidi, Olaiwola, Adeyemi Keta. So, Abawa, Esumon, Abawa, Gan, Ije, Liso, Diye, Nipa, Ibita, Yibawa. Kabiyesi je mo so fun alabenu asasi oba to feran ilu to feran alaafia to si feran idagbasoke ilu ti won ku awon eyan mora won si feran eko debi wipe ko se ni lona pa bona keji ti ku won odun lakoko awon ni baba asale fun le eko giga university nla merin ni Nigeria won to ku pe ti o sele ri awon baba asale fun ile eko giga university kan ta npe ni and university of sokoto ngba kan ton so di otmadan fodo university awon tun baba asale fun ile eko giga university joba papo ta mo si university of maiduguri awon na tun baba asale fun ile eko giga university ta mo si ile eko giga university aladani ta mo si christian university abeokuta awon na tun baba asale ile eko giga university ni ile okere ta mo si kese university to ni eka ni cameroon in the public at in Nigeria. So baba are you about you ani ama la so ko to sister by in the baba we je so to ba ni pa awon ira ti baba ko si le baba so ke to se ri ni aye baba en no ti ri arun oju ni e ri pe gbogbo ilu lo tan ran baba to ba ko ya ti o da silu ni ba yo da ni en no ri fun ara yin en no e lo si gbogbo le lo kaakiri kan lo won to sele ninu ilu ẹlẹ ogun ayitẹlẹ ogun tó ṣẹlẹ ní àkọ́kọ́ náà ṣíkílẹ̀ fẹ́ sọ ṣé nípa ìdàgbàsókè tó dé bàlú lẹ fẹ́ sọ ni nígbà kan wọ́n ní èèyàn máa ń rin ọ̀yọ́ tán lọ́jọ́ kan bẹ̀tí ń sìn ín ọ̀yọ́ kò sí ẹni tó lè nìtán láàrin ọ̀sẹ̀ kan kò tó bẹ́ẹ̀ ọ̀yọ́ ti gbòòrò ó ti lọ káàkiri gan ẹ wo ọ̀nà ẹ wo gbogbo ẹ̀ káàkiri ẹ wo àwọn iléèwé ẹ wo gbogbo tán dálẹ̀ káàkiri ẹ wo lọ ẹnu ẹ fojú ara yín wò káàkiri nínú àfin yìí gan nígbà kókóró di pé wọ́n dórí àlééfà àfin ò rí báyìí ẹnu ẹ wo bá ẹ lọ káàkiri sínú àfin ẹ lọ wo kò sí nílẹ̀ yorùbá kò sí àfin tó ní gbogbo nǹkan tó wà ń bí báyìí kò sí àfin ọ̀hún eléyìí láwòkọ́ṣe. Babawa jẹ ẹnìkan tó máa ń gbé àṣà láwùjọ gan náà tó nífẹ̀ẹ́ àṣà gan ǹjẹ́ kí lè sọ nípa àwọn sí àṣà ti ṣe ní yorùbá. Kábíyèsí kò sẹ́yẹ ẹyẹ méjì ò ń jáṣà kábíyèsí was the veritable custodian of culture and tradition ìyẹn wọn kìí kò sí nǹkan tó ń jẹ atari wọn níbi ìmúra tí wọ́n bá dé òde àwọn ọba ńlá míì wọ́n máa ń jí kábíyèsí wò ni wọ́n á wo ìmúra wọn àwọn náà fẹ́ ṣe irú nǹkan tí bàbá ń ṣe ẹ wo abẹ tí ajá tán máa ń dé ẹ wò kò pẹ́ méjì àfẹ́tọ́ abẹ kọpí wọn nìyẹn ẹgẹ́ tiẹ̀ ẹ wo abẹ tí ajá tán máa ń dé ẹ wò múra wọn àwọn ọba ńlá míì máa ń wo ìmúra kábíyèsí pé ẹ wí bàbá ẹ ṣe múra bàtà ni o aṣọ ni o fìlà ni o tó máàchì ni kò wá sí kábíyèsí ni ọba tó jẹ́ pé wọ́n dìde tí wọ́n jagun ọ̀rọ̀ intellectual warfare lórí wípé àṣà wa ti parun kò gbọdọ̀ parun pàápàá jùlọ àṣà yorùbá àgbọdọ̀ jù ú parun
baba no ko dide ti won bere kini o tin pe yen gbogbo ati gbogbo nkan se mbaye wa ikini ni o ijeun ni o imura ni olokan lokan e ma teye ka so yen mo kabiyesi oba ti o se ti oba ti o pe meji ni oba ti o se mu yangon ni bi imura.